Àlọ́ o. Àlọ́. Àlọ́ mi dá fìrìgbàgbò, ó dá lórí ìjàpá àti àparò. Ní àkókò kan, ìlú kan náà ni ìjàpá àti àparò jọ ń gbé o. Ọ̀rẹ́ minú gidi làwọn méjèèjì. Wọ́n fẹ́ràn ara wọn dáadáa. Wọ́n jọ ń ṣe iṣẹ́ àgbẹ̀ kan náà ni. Kódà, oko kan náà ni àwọn méjèèjì jọ ń dá papọ̀. Ṣùgbọ́n ìjàpá ló dàgbà jùlọ. Nítorí náà, ohun gbogbo tí wọ́n bá ń ṣe, èrè gbogbo tí wọ́n bá ń kó, tí ìjàpá ló máa ń pọ̀ jùlọ. Láfikún, ìjàpá tún lówó ju àparò. Tó bá sì wá dédìí iṣẹ́, àparò ló máa ń ṣiṣẹ́ ju ìjàpá lọ. Tí wọ́n bá lọ sí oko báyìí, nígbà tí wọ́n bá ń rẹrù bọ̀ nílé, àparò ló máa ń gbé ẹrù lórí. Ẹrù tí ọmọ àti aya wọn yóò jẹ, àparò ló máa ń gbé e sórí o. Ìjàpá ó máa rìn tẹ̀lé e lẹ́yìn. Àwọn ẹyẹ kan ń gbé ní abúlé kejì tí kò jìnnà sí abúlé àwọn ìjàpá. Àwọn ẹyẹ bíi adìẹ, pẹ́pẹ́yẹ, ẹyẹlé, tòlótòló àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ ni wọ́n ń gbé ní abúlé tí mò ń wé yìí. Iṣẹ́ àgbẹ̀ náà làwọn náà ń ṣe, ṣùgbọ́n àgbẹ̀ tiwọn aláfọwọ́sowọ́pọ̀ ni o. Ohun gbogbo ni wọ́n jọ máa ń ṣe lápapọ̀, tí wọ́n sì jọ kéré papọ̀ náà. Wọ́n ní owó gan-an ni. Gbogbo agbègbè náà ló sì dá wọn mọ̀. Ohun gbogbo tí wọ́n bá fẹ́ ṣe, wọ́n jọ máa ń ṣe é ni. Iṣẹ́ aláfọwọ́sowọ́pọ̀ ni wọ́n ń ṣe. Àwọn èrè oko lọ́lọ́kan òjọ̀kan ni wọ́n máa ń kó láti ìlú wọn. Wọ́n ó tún kó lọ sílùú míì láti lọ tà. Wọ́n á sì pa owó rẹpẹtẹ wọlé. Àwọn èrè oko bíi ọkà bàbà, àgbàdo, ìrẹsì, èrè, gbogbo ẹ̀ pátá ló jẹ́ àwọn ẹyẹ yìí lọ́wọ́. Òkìkí wọn ti wá kàn káàkiri gbogbo agbègbè wọn pátápátá. Èyí náà ni ìjàpá gbọ́ lábúlé tiẹ̀. Ó bá rò wípé àwọn ẹyẹ tí wọ́n ń gbádùn tí wọ́n ń ṣe iṣẹ́ aláfọwọ́sowọ́pọ̀ tí wọ́n ń rí owó yìí, òun náà mà lè dọ́gbọ́n kóun fọwọ́sowọ́pọ̀ pẹ̀lú wọn, kóun náà fi ní owó, kókìkí tòun náà lè kàn nínú ìlú òun. Ìjàpá bá dáa bí ọgbọ́n. Ó pe àparò. Wọ́n jọ jíròrò. Ó ní òun ó lọ darapọ̀ mọ́ àwọn ẹyẹ yìí nílùú òdì kejì o, láti máa bá wọn ṣòwò pọ̀. Ó ní nítorí pé tí wọ́n bá ń ṣe irú òwò yìí, tí wọ́n sì ń mú owó gọbọi wálé, tó jẹ́ wípé òkìkí wọn tún kàn káàkiri, táwọn náà bá fọwọ́sowọ́pọ̀ pẹ̀lú wọn, wọ́n máa mú owó gọbọi wálé. Òkìkí tòun náà gẹ́gẹ́ bí ìjàpá yóò tàn káàkiri. Eléyìí ni ìjàpá ṣe o. Ó lọ sí ìlú àwọn ẹyẹ yìí. Ó lọ bá wọn ṣe ìpàdé pọ̀. Àwọn ẹyẹ ọ̀hún náà sì gbà láti bá ìjàpá dòwò pọ̀. Kì í wá ṣòun nìkan. Ó ní òun àti àparò ni wọ́n jọ máa ṣe o. Ṣùgbọ́n òun lòun ó jẹ́ aṣíwájú. Ṣé lóòótọ́? Gbogbo àwọn ẹyẹ yìí, kódà àti àparò gan, wọ́n ti ní lérò pé èrò ìjàpá dára, wípé kò ní ohun kankan ní aburú ní ọkàn, láì mọ̀ pé ọlọ́gbọ́n ẹ̀wẹ́ ni ìjàpá. Ó ti ń dàrò nínú ọkàn rẹ̀ pé tóun bá ti lè dòwò pọ̀ pẹ̀lú àwọn ẹyẹ yìí, tóun sì ti mọ gbogbo àṣírí wọn pátápátá, ó ní ọgbọ́n ni wọ́n ó dá. Òun ó máa jí àwọn èrè wọn. Olóhun ó máa jí àwọn èrè wọn kó. Òun ó máa kó padà wá sí ìlú tiwọn. Àparò lòun ó sì máa rán níṣẹ́ ọ̀hún. Ó ní nítorí náà wọn ò ní fúnra sí òun. Ló bá mú àparò dání. Ó ní kí àparò jẹ́ kí wọ́n lọ. Kí wọ́n lọ máa gbé ní ìlú náà. Lóòótọ́ wọ́n gbéra. Wọ́n lọ sílùú àwọn ẹyẹ yìí. Wọ́n lọ ń gbé níbẹ̀. Wọ́n wá ń fi oúnjẹ ránṣẹ́ sí ìyàwó àti àwọn ọmọ wọn. Ṣùgbọ́n àparò nìkan ló máa ń wá sílé o. Tí àparò bá ti wá sílé,
ìjàpá tún jí gbogbo àwọn èrè oko àwọn ẹyẹ náà á kó lórí àparò yóò ní kí àparò kó mọ kó nìṣó sí ìlú wọn. Bí àparò ti ń kó àwọn oúnjẹ yìí rèé o nígbà gbogbo ìjàpá wá jára mọ́ṣẹ́ pẹ̀lú àwọn ẹyẹ yìí ó ń ṣiṣẹ́ tọ̀sán tòru. Èrèdí èyí ni àwọn ẹyẹ náà fi fẹ́ràn rẹ̀ dáadáa láì mọ̀ pé ó ti ń kó wọn lóúnjẹ láti lọ́ọ́ máa tà nínú ìlú rẹ̀ tó tún fi ń pa owó sí àpò ara rẹ̀. Ṣùgbọ́n ó ṣáà jára mọ́ṣẹ́ pẹ̀lú wọn ó ń bá wọn ṣiṣẹ́ tọ̀sán tòru. Wọ́n wá fẹ́ràn ìjàpá. Wọ́n ní ó mà lókun àti ṣiṣẹ́ o. Wọ́n nírú rẹ̀ gan-an ni wọ́n ti ń wá látọjọ́ yìí láti bá dòwò pọ̀. Nítorí náà ni wọ́n fi fẹ́ràn rẹ̀ dáadáa. Ṣùgbọ́n ṣé ẹ rí àparò? Ẹ mọ̀ wípé àparò ni ìjàpá máa ń rán níṣẹ́ lọ sí ìlú wọn láti máa kó oúnjẹ tó bá jí lọ síbẹ̀. Àwọn ẹyẹ yìí ti wá ń fura. Wọ́n ní oúnjẹ wọn kò pé bíi tẹ́lẹ̀ mọ́. Òwò wọn ti ń rú. Owó tí wọ́n ń pa wọlé ò tó nǹkan. Pẹ̀lú gbogbo bí wọ́n ti ń ṣiṣẹ́ kárakára tó tí wọ́n tún wá ní olùrànlọ́wọ́ tó tún ràn wọ́n lọ́wọ́ ìyẹn ìjàpá. Wọ́n ní kò yé wọn mọ́ o. Wọ́n ní dandan àwọn fẹ́ mọ ohun tó ń ṣẹlẹ̀. Àparò ní tiẹ̀ tí ìjàpá bá ti rán an níṣẹ́ kó gbé oúnjẹ lọ sílùú tiwọn. Lóru ni àparò máa ń rìn láti kó oúnjẹ ọ̀hún lọ kí ẹnikẹ́ni má bàa rí. Ọ̀kan lára àwọn ẹyẹ yìí ìyẹn adìẹ òun ti yí ẹyin tiẹ̀ ó sì sàbálẹ̀ lórí sí abẹ́ igbó kan ní ẹ̀bá ọ̀nà. Ibẹ̀ ló sàbálẹ̀ ẹyin rẹ̀ lé lórí o. A máa jáde nígbà kọ̀ọ̀kan a tún padà síbẹ̀. A tún jáde a tún padà síbẹ̀. Ṣùgbọ́n lóru ọjọ́ tá à ń wí yìí adìẹ ò jáde kúrò lórí àbá rẹ̀. Ó dúró síbẹ̀. Níbi tó ti dúró sí abẹ́ igbó lórí àbá rẹ̀ ló ṣáà tún ti rí ẹsẹ̀ kan tí ń bọ̀ yẹ́rí tó nítọ̀hún di ẹrù lórí. Ẹrù ọ̀hún fì sọ́tún ó ń fì sósì ó ṣáà ń dúra lọ. Adìẹ yìí ṣàròyà yọjú fín. Bó ti rí pé ó kọjá ẹ̀bá ọ̀dọ̀ òun níbi tó ń sábà sí ó dìde lórí àbá rẹ̀ ó sì ń tọpasẹ̀ ẹni tí ń di ẹrù lọ. Nígbà tí wọ́n jọ rìn díẹ̀ adìẹ sá eré tẹ̀lé ó sì bá a lọ́nà. Ló bá bi í léèrè pé níbo ló ń lọ láàjìn yìí tí gbogbo ènìyàn ti sùn. Àparò bá fèsì ó ní kó ṣe òun jẹ́jẹ́ o. Adìẹ bá ní àfi kó òun mú dọ́dọ̀ àwọn ẹlẹgbẹ́ òun. Bí adìẹ ti bẹ̀rẹ̀ sí pọ̀ káàkiri o ó ń ké kíkankíkan. Ibi tó ti ń ké ni àwọn ẹyẹ yòókù ti gbọ́. Tòlótòló, ẹyẹlé, pẹ́pẹ́yẹ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ ni gbogbo wọn bá sáde. Wọ́n bá rí àparò níbi tó ti di ẹrù sórí. Wọ́n níbo ló ń di ẹrù lọ. Ó ní kí wọ́n ṣe òun jẹ́jẹ́. Ó ní ìjàpá ló di ẹrù lé òun lórí o. Ló bá forí sẹ́nu ó ń wí pé èmi là kí òro èmi là kí òro èmi kò jalè rí ìjàpá ló di irú mi. Èmi là kí òro èmi kò jalè rí ìjàpá ló di irú mi. Ìjàpá ló di irú mi. Èmi ò jalè rí. Ẹ jọ̀wọ́ ẹ má pa mí. Èmi là kí òro ẹyẹ. Bí sì ti máa dì í lé òun lórí nù ni tí ó ní kóun ó gbé lọ sínú ìlú wọn. Gbogbo àwọn ẹyẹ yìí wọ́n fa àparò ó di àárín ìlú tiwọn. Nígbà tí wọ́n ó débẹ̀ wọ́n pe ìjàpá. Wọ́n ní ń gbọ́ ìjàpá. Ìwọ ló rán àparò níṣẹ́ kó máa jí wa lóúnjẹ kó lọ. Ìjàpá nírọ́ o. Ó lóun kọ́ o.
ó ní kí wọ́n mú àparò dáadáa ó ló fẹ́ kó bá òun ni ó ní òun kọ́ lòun rán níṣẹ́. àwọn ẹyẹ yìí wọ́n mú àparò dáadáa lóòótọ́ wọ́n sì lù ú wọ́n gbé gbogbo ara rẹ̀ yí àbàtà gbogbo ara rẹ̀ ló wá ń pọ́n wọ́n sì ní lé àti àkókò yìí lọ o ìwọ àparò yìí a ò gbọ́dọ̀ rí ọ nínú ìlú wa mọ́ a ó sì ọ́ tèfètèfè lọ sínú igbó nítorí olè paraku ni ọ́ ìwọ ló fẹ́ bà wá lówó jẹ́ ìwọ ló fẹ́ sọ wá di ẹdun tí ń rìn lórí ilẹ̀ inú igbó ló máa gbé láti àkókò yìí bí wọ́n ṣe ṣì àparò lọ sí inú igbó rèé o látìgbà yìí ìní àparò ò ti láǹfààní láti darapọ̀ mọ́ àwọn ohun abìyẹ́ tí ń bẹ nínú ilé mọ́ ò tó ti ń gbé nínú igbó tó sì tún jẹ́ wípé pípọ́n láṣọ rẹ̀ ń pọ́n nítorí pé wọ́n fi aṣọ rẹ̀ yí àbàtà lọ́jọ́ tá à ń wí yìí. ẹ̀yin ọmọdé àlọ́ yìí mà kọ́ wa lọ́gbọ́n tó pọ̀ o ó kọ́ wa wípé kí a máa fi ara balẹ̀ ká sì máa ro àbájáde ohunkóhun tá a bá fẹ́ ṣe iṣẹ́ yòówù tí wọ́n bá rán wa ká rò ó dáadáa ká tó jẹ́ nítorí pé ó lè jẹ́ iṣẹ́ tí ó kó bá ni ni o bí iṣẹ́ ti kó bá àparò yìí ká kọ́kọ́ wòye ẹ̀ pé ṣé iṣẹ́ tó lè pani lára ni tàbí èyí tó lè bani lórúkọ jẹ́ kó tó di wípé a jẹ́rú iṣẹ́ bẹ́ẹ̀. ìdí àlọ́ mi rèé gbangba làká ìdí àlọ́ mi rèé gbangba làká bí n bá parọ́ kágógó ẹnu mi má rò bí n bá parọ́ kágógó ẹnu mi ró lẹ́ẹ̀mẹ́ta ó di pò pò pò. èmi làákì òro èmi làákì òro èmi kò jalè rí ìjàpá ló di irú mi èmi làákì òro èmi kò jalè rí ìjàpá ló di irú mi ìjàpá ló di irú mi èmi ò jalè rí ẹ jọ̀wọ́ ẹ má pa mí èmi làákì òro ẹyẹ.